òtítí òtítí Adéwálé òtítí òtítí alákọ̀wé òtítí òtítí alákọ̀wé òtítí. Ìsàkè tí wọ́n ń bọ̀ gbogbo ìta ìdè àfọwọ́. Àkùbá dálé ọkùnrin ló ń dá níbi ọlọ́run ọgbà olùkọ́ kankan. Ọmọ ọba ló ń gbé lẹ́rú. Ìyáyé ló tún bá rí ìṣòro ìlú ìṣòro ìlú. Àkùbá dálé ọkùnrin ló ń ọba ló ń jọlá. Mo ti wọlé tí máa rí ìbàlẹ̀ ìṣòro ìlú. Ọlọ́run ọba lónìí, ọlọ́run ọba lọ́la. Ọlọ́run ọba alójoojúmọ́. Àdúgbò ẹ̀mọ Kàsálí. Ọba Fílẹ̀ tí máa rí ọba lónìí. Ọba tó tẹ̀lé ẹbí tẹ́lẹ̀. Nípa àsìkò ìgbàdé ká sọ̀rọ̀. Àkùnmọ́ Adéwálé, akọ̀rí pé ẹni ká nǹkan. Sàkìtì wọ́n ní mo gbé ìta wílé. Ọlọ́run ẹgbà ìyá yìí tá a ti wá pọ̀ nínú ìgbà ìdúró ṣe. Ìjà gbọ́. Ọba tó tẹ̀lé ẹbí ẹni tẹ̀lé. Àwa tá a sọ̀rọ̀ lẹ́yìn tá a sọ̀rọ̀ ìgbà ìdúró ṣe. Àkùnmọ́ Adéwálé. Ìfẹ́ pé oye ìlànà eléjìlá rẹ̀ ọ̀rọ̀ lẹ́fẹ̀ẹ́ ọ̀gá lọ́la. Òtítẹ́ kálákẹ́lẹ́ òtítẹ́ òtítẹ́ kálákẹ́lẹ́ òtítẹ́. Yorùbá ń lọ àṣà òtítẹ́ kálákẹ́lẹ́ òtítẹ́. Òtítẹ́ alákẹ́mú òtítẹ́. Báwo èrè láwé làásà. Alimọ̀rí ọmọ Kàsálí. Ẹ̀kọ́ àìmọ̀tí mi ní ìgbàgbọ́fẹ́. Lẹ́yìn ọjọ́ mẹ́rin ẹ̀sẹ̀ ọjọ́ karùn-ún ọjọ́ léyà. Gẹ́gẹ́ bá ara yìí ó láìpé ìṣòro tiwa. Àníṣẹ́jẹ́ ọlọ́pàá ọba ló ń fi lẹ́yẹrú. Kàjáde nílé nígbà ìjìyà. Wọ́n ti jẹ́ bí 7 ọ̀dà 9. Amadi máa jẹ́ sá. Wọ́n ti jẹ́ 7 ọ̀dà 9. Amadi lọ́dọ̀ ọlọ́run ọba. Ọba tó ṣe ìrìn àjò yìí.
ìrìn àjò tó mọ́ pẹ́ dání. Àìmọye ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ pípẹ́ láti inú yàrá sínú ìpalẹ̀ òru. Ẹni tó rẹ̀ lásán nínú ilé, ẹni tó rẹ̀ lásán nínú ilé, tó lè rìn táìsì ara àjàjò ní. Àmọ̀dúró gbọ́ lọ́wọ́ bá kápẹ́tà lè nílé kátọ̀wọ̀ ọkọ̀ èkó kálódéró airport kátọ̀wọ̀ ọkọ̀ òfurufú kátọ́déjì tí a ń lọ àgbọ̀wọ́ ọlọ́wọ́ bá àwa dúpẹ́ ẹ̀fọ́ mi àlùmọ́rúf mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ bá. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba, mo dúpẹ́ lọ́wọ́ orí mi, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé mi, mo dúpẹ́ lọ́wọ́ àyíká Ayétúndé, Ayétúndé Sàdí ìyàtú, ìyàwó ẹlẹ́yẹ, ayáta kan jẹ́ ọlẹ́ òṣèlú dúpẹ́. Èyí ni mi àyíké, èyí ni mi àyíké. Èmi ni mi àyíndé, èmi ni mi àyíndé. Oṣù tí ń bí alára, gẹ́gẹ́ bá ti lẹ́rìn ìṣòro, bàbá wa. Ojú bọ́lá ọlọ́wọ́ ọgbà, lọ́wọ́ mọ́dà mi àárí o. Àátú mọ́dà, ìyá méjì ni mo ní. Ajakúnmọ́ olúwo ní ìṣòro ti ìyá kan mú. Wàhálà bá ń bí ìdìbò ọ̀fọ́rọ̀ mi. Ẹnginíà. Wàhálà bá ń bí ìdìbò ọ̀fọ́rọ̀ mi. Ìpinnu ìkẹta ìyá Ayétúndé. Ayétúndé ẹ̀kọ́ mẹ́rin. Dókítà nọ́ọ̀sì gbogbo yẹn ṣe. Ẹ̀gbọ́n kúlẹ̀ kúrò ti mú. Gbogbo yẹn ṣe ẹ̀kọ́ àgbẹ̀ ti àjẹ́ wọlé. Adùn akárí lápá ọlọ́run ọba. Ayétúndé Sàdí ìyàtọ̀ àìkú. Àṣírí ẹ̀kọ́ ẹ̀kọ́ ìtúró. Gbogbo ẹ̀yẹ ní dùdú. Gbogbo ní fújì tó fẹ́ nínú gbogbo yìí mọ kí. Látọ̀rí ọ̀gá wa aláwọ̀ àti mímú bí nìyẹn. Àlọ́ra ní lápọ̀yọ́. Ọmọ owó gbogbo yìí mọ kí. Gbogbo ní fújì láàpapọ̀ rẹ̀ ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀. Ìwé bọ́lá ọlọ́run ọba. Ìlọ́wọ́ mọ́dà mi àyíkẹ́ ẹ̀ka àkàndé ẹ̀kọ́ lẹ́yọ̀. Ọ̀rẹ́ màmá àbúrò fi ìyá ìlú gbadé. Ẹ̀kọ́ sáyìlì ẹ̀kọ́ ọmọ tura. Ẹ̀kọ́ tógó. Sáyìlì ẹ̀kọ́ ti Ìbàdàn. Wọ́n máa gbogbo lọ́wọ́ kú. Àwọn eléyìí gbogbo nínú ẹgbẹ́ etí mẹ́rin. Ẹgbẹ́ tó kọ́kọ́ bà mí. Bí mo ṣe dé ìlú máa ń jẹ sáà. Ẹgbẹ́ etí mẹ́rin. Gentlemen of Manchester. Wọ́n gbá mi lọ, wọ́n bẹ̀ tẹ̀lé yàgò. Ìṣèbí tí ìdíje ni tàbí tí ìlú tàbí tówó. Ara wọn lè kó Ìbàdàn. Ara wọn lásúra. Òun lórí ẹgbẹ́ tó sà. Ọmọ wọn láyé pẹ́. Pẹ̀lú K.A.Saki ọkọ̀ gbogbo aláàbí Yorùbá mi ṣe kàní ọwọ́ ìyá bó o bá dé Manchester bó o bá ti dé bẹ̀ yẹn tí mẹ́lọ Manchester jí mẹ́rin o lè lẹ́ẹ̀lú. Adúgbò lọ́wọ́ wọn lọ. Ògbóni wọ́n ti sẹ́yìn àwọn olùwà ọ̀dọ̀ ọ̀dọ̀ Ọjíṣẹ́ Adéjà àdéhùn àbí Bọ́lá. Ọ̀rọ̀ ní aláwòrán àbí àbòjíṣẹ́ òyìnbó yìí àbò. Ti dé ara àwọn ti dé.
Yorùbá ò làṣà. Mo ti dé, alákàwọ̀ mo ti dé, mo ti dé, alákàwọ̀ mo ti dé ọ̀pọ̀ wá wò, Yorùbá ò làṣà. Mo ti dé, Adéwálé mo ti